Sawo.
daran ba mo lati a se le isi balogun se mo se ko ti le loko lu ba ni so je agu kabiyesi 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 Ah, Otun. Balogun. En dakepo. Balogun. O si ni mo en dakepo. Se yi je akota ewu ni. O se ti ranse. O si reti esi. Ki kabiyesi o fa se si lo. Ki won fa se si kini? Ki won fa se si omedan meji. Nirin ajo are mabo. Iya lode. Ah, iya. Iya lode. Se ki lu baje ni. Ato. Otun. Otun. Oto. Eh, Balogun. Kabiyesi. Iyalode. Kabiyesi o. Eyin mejeji. Egbera so. E lo laluja. Ke wa awon omidan meji, ti adun mojuwo. Ateyin. Ati awon eso ti jagun bi naran wa. Omidan komidan tori re ba ti gbabode. E ko won fun won kan ma ko won lo. Oya, afira. Wa Lola. Oni diri re yi o mo wa gbianju po. Ewo lo tun se yi ki loko ile ba ni si. Ewo e ti e fi nle. Maybe won na mo pe gogo ba tin ba ti fe se yin ba o. Emi won pa koko mi le dada. Eh. Idin to ma fi se onu fe mi dada nu o. Da. Eh ile ti e ti wa yato o. Eh. Bi o ba wa yato na. Bo ni o se mo da wo na lo ni. Ele yi se n wa mo tin si pelu gugu ile ba ni si se wa eh o gba wa pe ile ba ni si ba mi a se ni ile wa bo ti wo yin lagba lawon ori yin ibe la n loko ro le ni a lo mo ni wo a ti ko o ya lo so re o mo ti ni gbogbo gba tin ba ti wa pelu baba e ko mama se be won wo lo fi ti e se ti ya mi la ise yawo asese gbe ki lo mo de ti e mo se mo mo pe yin ba ku meji lenu ya agba yawo ni lord oko yawo le ni lord e baba e ni o iya mi e gbo bo ni baba mi ifa ti fun ki lo du fe gbo mo lo mo bo o oko to lo eh mo lo mo lo mo lo mo lo mo lo mo lo oko mi je mo se ba ji se alo se ki lo la ife re ikan ta mi lorun ni ti o ba wa do olorun po na wa mo ran ti o so ran ti ore to mo nko fun mi nigba to asi wa lona awon ni te mo nko po e ya ko ran ti ore kan to mo nko ngba to mo nko ti to ba tin ko ti mo ori mo ngo akin ye mi ara mi ni alamu ologbon ewe ni o kuku so pe nkorin fun o eh won mo bi won se so tele ni amo ngba to ti wa mo ma ni so kuku korin fun eh ni nkon de un no eh eyi o ti o ti nko o ti o ti wo do ko ona lu fe ni awon ona lu fe ni
ìyàwó ìwà nìkan ìwà nìkan lọkàn mi àfẹ olólùfẹ ìyàwó. Ṣẹ́gi ló sà fún òtí kan tán kí ló ti wà. Ọ̀yà kọ̀ọ̀kọ̀. Ìwà nìkan lọkàn mi fẹ́. Ìwà ní kọ́lá kan mi fẹ́ o, kò sí fẹ́, kò sí fẹ́ lómìíràn lọ́kàn mi. Ìwà ní kọ́lá kan mi fẹ́. Ìwà ní kọ́lá kan rẹ fẹ́. Ṣé ẹ bóde ni? Àbí kí n fi bájínà tù sílẹ̀kùn yìí? Bí n bá ti kà látòrí ẹni títí lórí ẹlẹ́ẹ̀kẹta tí wọn ò bá dáhùn, ẹ yálé ìlúlẹ̀. Ó ṣe àbí ń já. Àyànga ẹ̀ ọ̀rí nǹkan. Sọ ọgbádùn sá. Bí ọba jẹ́ o gbé ẹrù wọn méjèèjì sóńbùdó. Sori ilé ìtọ́pù tí mo fẹ́ kọ́ yìí. Sori gbogbo ìgbà lèmi a máa rawọ́ sílé dùà yìí pé kó má jẹ́ kúkú yèmi àti ẹ̀ o. Kò sí tó lè tó jọ. Àṣẹ. Ikú ò lè yà wá láyé. Ikú ò ní yà wá láyé. Àrùn ò ní yà wá o. Àwọn ọjọ́ fi erigi jọ mi ní ikú ò ní yà wá láyé. Ikú ò lè yà wá oya. Mo gbádùn rẹ. Ikú ò ní yà wá láyé. Àrùn ò ní yà wá o. I'm going to be a little bit. Ṣé wọn àmẹ́mọ yọ dàfẹ́ mọ́ lọ ni omi náà àbí adélébọ̀ àbí kí ni ẹ wí dákun dìde jẹ́ ń rí ọ. Dákun bá ń yíká òkùnkùn yíká òsì. Adélébọ̀ ni. O lè ní ọ. Abé ìbá aṣọ olè ṣé in tí wà nìkan dájẹ́ rí aládàáni kan jẹ ni ọ. Bàbá ayé mi rèé o. Ayé mi ò sì ní bàjẹ́. Àṣẹ bàbá tí yín ò sì ní bàjẹ́. Ẹ ṣeun. Ìyá mi mo mọ̀ fẹ́ jáwé ẹ̀rọ. Ewé ẹ̀rọ. N gbò ti láyé rẹ ni. N ò fẹ́ ṣe táyé rí ìbàjẹ́. Ìwọ owó lẹ̀. Ibo ngùsùn yẹn wà. Arábìnrin. Ṣé ọ̀yọ́nu? Sọ ọgbádùn. Ẹ dìímú dáadáa o. Ènìyàn burú. Olóyè wò mí ra ní ẹyẹ olóyè yóò dá o. Elédùn ọ̀ da o. Ṣé ẹ rélé àkékù ejò ni ọjẹ tí ọmọ sọrọ bí agbọn? Bẹ́ẹ̀ èèyàn bá ikú òun àárín. Ogun àṣàṣí tàbí èdì ni ọmọ wá káàkiri. Àṣàṣí ayé ò sì lè má wà yìí mọ́. Bẹ́ẹ̀ èèyàn bá ṣàṣì àti òun ayọ́ gbọ̀run lọ ni. Kọ́ ọmọ mọ̀ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ó sì náwó ẹ sí. Mo ní tí ó gbé orin ìrìnàjò wá.
sorry Rukayo. e ku alejo wa amo be ba dele e so fun kabiyesi yin e wi pe mo ni amodu ojina o ke ni ma mebusun je bo ba tun da amodu anbo ko ba wa fi nkan alejo wa le awa no jise fun baba baba logun bi na to iri o si o si ro to Logu afede, logu afede o, jagun bi nade, jagun bi erude. Logu afede, logu afede o, jagun bi nade, jagun bi erude. Logu afede, logu afede o, jagun bi nade. Ronu re won po ju alao bo an ja son to pe awan fun disoji mo le ro ko ti salaye to fa toju re fi kore lo bayi fun o ah oro de dun tawon mo jagun bi na mo lo on lo mo ra kan je nu oh seyin wa ni tito a fe sona lori odo won ti gbo na lo ah eh ki se tori yin gan mo se a pe yin o alukoro awon odo o ti ranse si mi o ni olori odo o ni ko o na ni apade ni ile ohun fun pe ipade ko nkele kan n be ta fe jo si ah lo ba tun o ya ija lo Ijalo. In to ba ti ya kan ki pe mo. Ijalo. Eya nde ijalo. Nde. Ya mi ah e ma se kan fun mi eni ta ba le mu eledu alafa le lowo mo sa ma so fun yin ke daku e se pele e se pele ya mi lori oro yi lawon odo ilu fe onu ole lori e fun mi lori ofe ki tele won e je tele won o gba ke tele won oju aye e wa bo oju aye
Ẹ̀yin olóyè. Kábíyèsí. Ẹ gbọ́ná bó ni tèmi ṣe rí báyìí. Láyé olúgbọ́n kò bàjẹ́ ẹ̀. Láyé àwọn bàbá mi nílẹ̀ yìí. Ìlú túbà ó túṣẹ. Ẹyẹ ń ké bí ẹyẹ. Eku ń ké bí eku. Ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Aboyún bí wẹ́rẹ́ àgá ń tọwọ́ àlábọ̀sùn. Ó ṣe wá dìgbà tèmi tí gbogbo ẹ̀ fẹ́ dojú rú. Balógun olórí ogun gbogbo ìlú fèsì sí ti kábíyèsí ọ̀tún Balógun lóòótọ́ Balógun ni mí àmọ́ oyè ìdílé bàbá mi sì ni bẹ́ẹ̀ ṣe ń wò mí ọmọ akin mi wọn ò gbọ́dọ̀ sojo ṣùgbọ́n ọ̀rọ̀ ti jago bí iná tẹ mẹ́nu lé àtàrí àjànàkú ni o kò ṣe rú ọmọ ìpín. Kábíyèsí o. Wọ́n tó ti dé. Àwọn ọ̀dọ́ ìlú ni o. Kí ló dé? A ní a tó ń kógun ó bọ̀ ní bá fi o. Kódà ariwo ìlú ogun wọn lè ń gbọ́ tí ń dán panlápan láwọn. Kábíyèsí òótọ́ ni mò ń gbọ́ ogun lákọlákọ báyìí. Balógun. Kábíyèsí. Ọkùnrin jàgà, ọkùnrin igi. Ǹdé kó bá yọjú sí àn. Kábíyèsí. Ẹ má jẹ́ Balógun ọ lọ o. Èé ti jẹ́. Olobó ti ta mí o. Kódà wọ́n ní tàn bá ti kúrò láàfin. Ilé mi àti ilé Balógun ibẹ̀ làwọn ń bù á jẹrun. Bó bá rí bẹ́ẹ̀. Ọ̀tún. Kábíyèsí. Ọ̀ wá ń lọ. Gbọ̀gbọ̀gbọ̀ ní kọlọ́rọ̀ bá yọjú sí àn. Kábíyèsí kí n lọ yọjú sí. Fún àwọn ọ̀dọ́ kó bá ń fi iṣẹ́ mi jẹ́. Kí n lè yọjú sí. Ọ̀tún tètè lọ yọjú sí wọn. Ìsọ̀lọ́ ọmọ láràánkọ́ yìí. Olóyè ọ̀tún. Àbẹ̀ ìkẹ́kọ̀ ni mò ń wè. Bàbá èmi ni. Àrí kẹ́kọ̀ yìí. Èmi náà mò ń fi. Ẹ wo, Odùnmáwa náà nù. Kódà Kábíyèsí sì ti gbọ́ gbogbo ẹ̀hónú yín. Ẹ fi èdénú ni. Ṣé ẹ ti gbọ́? Ẹ fi èdénú. Ẹ̀yin ọ̀dọ́. Olóyè ọ̀tún. Ẹ wo, mo foko mi sàlà. Ẹ̀ẹ̀kan báyìí láàlọ́. Ṣẹ́rí, àwọn ọ̀dọ́ táwa wà ń bí. Ó ti sú a. Bẹ́ẹ̀ sì rèé, ìdí méjì ká a fi wá sí gbàgede lénìí. Ìdí kẹsọsọ ló gbé àwa o. O náà ni pé ó ti sú wa tán kó. Òṣùpá mẹ́ta mẹ́ta. Ó ní jagun bíi iná tuntun àwọn ọmọ ogun rẹ̀ ni wọ́n ń lanú ìlú ìwá. Wọ́n á sì kó tọmọdé, wọ́n á kó dàgbà. Ẹyin náà wò ó ṣé ìwọ̀n bá àwọn ọ̀ṣọ́rọ̀ lọ́mọge tó wà nínú wa ni. Ẹ dákọ̀ ẹ̀yin ọ̀dọ́. Ìpàdé ọ̀rọ̀ ìlú yìí ńláwọ́ olóyè àti ìgbìmọ̀ ńlá ń ṣe lọ́wọ́. Láàfin tá a fi gbariwo yé. Kò lè táwa náà lọ́rùn
ki jagun bi ina ko si ma pe yin odo nipa kupa to je pe eyin gangan logo ilu ilola kodun mo wa nu e pi edenu lai pe yi a wojutu si iyi pada o si wa oloye atun aya fi ki awo ojutu si ati pe na se ri awo odo ta wo bayi awa na ti se ipade o beeni a ti fori kori beeni a si ti fi kun lukun beeni abajade pade wa ware o ni pe a fun eyin oloye ilu yi ati kabiyesi ni ojo meje pere ka de wa tun se si gogo n ta doju ko nlu ilu e wa gbo bibe ko eyin ko kan nu yin la mo mu yin seko atẹyin o ati leyin la mo je yin iku tin poju gba eni eyin oloye owe nla ni ma npa fun ni be ni kabisi abi nte rire te fi le mi ni famu pe ki ise egban mi kabisi ah ko so te kankan ni di oro kabisi odu fa to lagere eyin leyo loju opon ohun fa la tele ohun fa abi tan wa je ditemo ni laarin awo ayi ko si abi mo ti wi be ni o jaba logun eyin bo ba wa ri be o le to be wole ni to nle taji won ni ki re o ka e kan e pada sodo je ayin fa ke lo wojutu si gbogbo ruduru dun ran ran tin sele yi a je be emi fun ara mi ni kankan fi mu yin fa fere ti won fi yin logologbo ka bisu balu owo ipe n sa keke aya bele Ah! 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 Ah
Ọmọ owó ìkú lójú ọwọ́. Ọmọ ẹsẹ̀ kèésì ìkú lójú ẹsẹ̀. Mo gbé kúdé rè. Wọ́n fi sí lọ́rùn. Títí tẹ́ fi mú nǹkan ètùtù wá. Kò ní kú. Àṣẹ, àṣẹ. Èmi lẹ́kìrì bàbá. Gbogbo tí mo sì wí fún ọ pátá. Kò ní kó mú wá o. Òye ọbí. Ó jẹ́ mi bàbá. Tọ́ ọ bá ti wá mú wá. Wo. Abuse ti buse, kò sí nkankan tí ó se mọ́. Bó ṣe jẹ́nu, ẹ farabalẹ̀, ẹ kò sí nkankan ẹ farabalẹ̀. Kárí láyé, ó kárí láyé. Pírí lolongo jí. Bádìí ẹ bá gbọ̀n yẹ pípé yíyé inú rẹ sọ ni. Fílẹ̀ kò sí nkankan, ó ń wò kí wọ́n fẹ́ ṣubú. Kò sí ṣubú. Ṣùgbọ́n o, ẹ mọ̀ jẹ́ ọ̀pẹ tẹ́ fi mú nǹkan ètùtù wá o. Bẹ́ẹ̀ sì ni gbékú dí ọrùn rẹ̀ ò sì gbọdọ̀ jábọ́. Tọ́ba ilé jábọ́. Ẹlẹ́ran tún nu o. Ọlọ́run ní jẹ́. Ẹyá tètè mọ́ lọ. Ọlọ́run ní jẹ́. Ẹ mọ́ gbàgbé nǹkan ètùtù. Ẹ ṣeun bàbá. Àmúwá. Èmi láìjì rí làárọ̀ la. Ọgbẹ́ ọjù ọjọ́rọ̀ ni ó ń gbé wá o. Gbàmú ọ̀tàn bá o. Gbàmú ọ̀tàn bá o. Wọ̀wọ̀ mi ní kí ẹ. Tìmọ́! Tìmọ́ bóde! Báwo ni mo ti ń bọ̀? Tìmọ́! Báwo? Ó wà títí yìí, sáré lọ sóko ń sìn. Bóò ni? Bàbá rọ̀ mọ́ kẹ́. Ṣé ò sí ọ̀nà? Ó máa mí túpé túpé. Nǹkan ń bẹ. Bàbá Rọmọkẹ́. Bó ló ṣe ṣe lánàá? Lórí ọ̀rọ̀ àìsàn Rọmọkẹ́ ni. Gbogbo ohun ètùtù tí abọ́ rẹ̀ béèrè, gbogbo rẹ̀ ni mo ti rí. Àmọ́ wá kún nǹkan ẹyọkan. Ẹran tẹ́yìn rẹ̀ gbàgbà. Olókù ṣàánú mi. Ojúkọ ẹ̀ pojúkọ èrè ni. Rọmọkẹ́ ò ní iwájú kò ní lẹ́yìn. Bá Rọmọkẹ́, sórí ojú orí rẹ̀ tó. Lẹ́ran kankan lágbàlá wa ni. Lẹ́ran kankan lágbàlá wa ni. N ò sì ní owó tí mo lè yá ọ. Ojú orí rẹ̀ tó. Kíláàsì. Ìbínú. Èmi kan ìdí tí mo fi wá náà ni pé àbí ọ̀yẹ́ wa gbogbo gbéra wa pé bóyá o lè rí ẹran lágbàlá tẹ́yìn rẹ̀ gbàgbà tó ń fún mi náà ni. Mo kúkú mọ̀ pé lórí àìsàn ìyá sẹ̀san òun náà ń gbọ́n ọ lówó. Òun náà ló jẹ́ ń wá pé. Òótọ́ ni ṣùgbọ́n mọ̀ bínú pé n ò sọ fún ọ. Ṣé mọ̀mọ́ Tìmọ́ ò wà dúpẹ́ lọ́wọ́ rẹ ni? Ewu tún ni tìmọ̀. Sórí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló yẹ aṣọ ṣùgbọ́n kò sáyé ọ̀rọ̀ tìmọ̀ lòun wò yìí. Ọmọ wa sẹ̀san. Sẹ̀san yẹn. Bẹ́ẹ̀ ni sẹ̀san náà ni tìmọ̀. Sórí látìgbà tí tìmọ̀ ti lọ sọ́dọ̀ màmá àgbà. Tó ti dé lónìí orúkọ òun ti yí padà kúrò ń sẹ̀san àfi ká máa pe òun tìmọ̀. Gbogbo wa sì ti gbà fún. Tìmọ́ lòun wò yìí. Àmọ́ bó ni ọ̀rọ̀ ti aya ètò ní. Tìmọ́ náà tún ni tìmọ́ ni. Tìmọ́ ni. Ara mọ́mọ́ Tìmọ́ ti yá, má bínú pé a sọ fún ọ. Ètùtù tí abọ́ rẹ̀ ní kẹ́wọ́ wá sí o pàpà lọ sọ́dọ̀ rẹ̀ mọ́. Abọ́ rẹ̀ bó. Nǹkan ètùtù tó ní okó wákàrà ya sẹ̀san fi yá. Nǹkan ètùtù bó.
ni ti mo lo se se ti ara mama re fi ya ti mo ni se so e na amo igba won ti mo na do sa to diri ju o sa igba mo rara o rara o rara e o yin se iriju o sa kankan o yin se iriju ki le npe irun mole rara iriju eledumare o ba won ba le mi je e bo ni oro ti ro mo ke e gba mi ati nko etutu mo wa lati jo ko si ni da omo ni tu owo nko la ku ṣugbọn awọ o ni eran teyin re gbagba e bo le se na mi lowo se bi se so ni lo ni o se toro ti ya ti e na ti ara re san ore yin so se san la se mo mo o lo wo lo mo ke ba lo mo ke ti mo ni so le ri lo mo re lo mo ke o belede yo come on lo ni mi je o ba pe ni enikan pe se come on lo ore mi o ka lara ju gogo be mo o mo ni amo lo ako ni odaju be ni kabiyesi ako ni odaju e sugbon awo dakun ibo ni akoni odaju ingbe ka le gbon se dide lo ba kabiyesi ilu ina lo wa o eh janyifa kabiyesi dakun salaye ireje oye waye kejeke ifa e puro be lo pele yin seke o wa salaye re ko le ye gbogbo wa daada be ni awo salaye fun adaada ko ye ayeke gbogbo ilu ifa ni ta ba le ri odaju abi amo ti o fi akobi omo re se tutu fun ebora odaju oniru eni be la fun lanfani lati de akobi on ti fa wi jagun ni abeni ti o jagun ri kabiyesi ayi fi osoro jagun abeni ti o jagun ri ayi fa ni enikeni ba logo je kabiyesi osoro eyin ilu se ri eyan lasan o le koju jagun bi na ilaje eyan ilaje ebora on lo le koju re ẹnikẹ́ni tó bá wá fẹ́ jẹ́ akọni ọ̀dájú ẹ bọ́ra ọ̀dájú òní ọkọ̀ bá a ṣe jáwé òní ó sì kọ́ bá a ṣe wagbò irú ẹni bẹ́ẹ̀ ọ wà á di ẹrù jẹjẹ fún gbogbo èèyàn kẹ́nikẹ́ni ò lè lè kó jù ọ̀rọ̀ rèé o kábíyèsí ọ̀rọ̀ ni a ní awọ náà àbáyọ ọ̀nà àbáyọ la rí yìí o bẹ́ẹ̀ ni a ti rí o iṣẹ́ ńlá leléyìí o awo kábíyèsí máa relé ọ máa ronú iṣẹ́ wa láìpẹ́ mo ti gbọ́ àwọn aráàlú rẹ̀ wọ́n bá wa ṣe o mi olóyè kábíyèsí yìí o ọ̀rọ̀ ló délẹ̀ yìí mo fẹ́ kẹ́ ẹ gbéra báyìí ẹ káàkiri gbogbo ìlú ẹ là ló kọjá ṣùgbọ́n káàkiri tó na ṣẹ̀ẹ́ta àbá a rí ẹni tó ṣetán. ṣe kí ni. bí ti bá wò. kábíyèsí ẹjẹ́ á na ṣẹ̀ẹ́ta. bẹ́ẹ̀ bá ti wí bẹ́ẹ̀ bá wá rẹ́ ni ó ṣetán.
lati fi ako bi omo re se tutu fun a won da oni ton lola ayo leye Baba, lo de kan le kun fun. Agole o. Agole o. O wa jade. Agole o lare o baba. Ele. Emi bi. Baba ro mo ke. Le. Baba. Ro mo ke nko. Ati pe kin lo de gan to fi wa se ke fun. Abo ni fi omo re mo ni. Baba e mo bi mo si. Ara romoke eledu ati mularada ara romoke se ke ara re ti ya eledu a lo se baba e mo duro je wa ri inu mi lo duju ni gbe kude te fi fun mi njo si pe ki gbe si lorun iba ti wa de pada mo bo baba ero agbedo ei se Baba, unko, pusi, koko, to, tu, nse, mo, e, sa, mo, bi, pusi, o, ti, yen, da, pa, da, pu, e, o, le, baba, are, ti, da, o, ti, awa, se, o, be, la, di, ni, si, mo, o, mo, baba, dek, be, ye, o, lo, si, o, le, le, du, a, lo, si, mo, o, mo, dek, be, ye, be, o, no, mu, ro, mo, ke, la, rada, be, o, mo, dek, be, ye, o, le, le, du, a, lo, no, mu, ro, mo, ke, la, rada, o, la, la, le, ba, ya, o, po, bu, Leo. Baba. E kaaro. Ba mi. Ti o si amori yin le wa laaro yi. Eh, sesan abi o ti pe o ko mo re. Timo ni baba. Eh, Timo na ni. O pe mi. Ti o si baba mi. Timo. Ba mi si o si nkan kan. Timo. Mo lo mo e atu aya sinu ile Timo. Oya mi. Ah, bota baba fe ri o. Si o si o baba. E dakun. Baba. Baba. Ah, o nu duro baun. You want Timo? Ah, you want it, Timo? I say I got in daburu. Baba, kotapa. Kotapa? Benny. Ah. Oda. Ori wo bin. Baba. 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 Baba, e da ku kilo mo mi se. Ha. Timo. Apo le mo ni. O si mo ru eni to je la abule wa yi. Kilo se fun. Salaye mi Timo. Kilo gbe gba re. Dakun mo pa mi omo isalaye mi abore Timo mo pa je ndaro salu mo da mi o ya lo ehn oro to wa nso lekan mo ngbo tin ti mo nso fun o ni pe oko bo lo asa Oko bolo asa alade gbade kini ohun tanu ni oko bolo asa oko ti bo lowo asa jagobi na nambe fun mi kini ani omo benrin kan se lo wa ba mi ninu oluwa ninu oluwa o ni gbogbo ohun ta laago so o ni gbogbo e lo ngbo o wa lo nse tan lati fara awon ile iya lode so si salaye fun tin be leyin to fe si otun mo salaye fun yeke yeke oloye o a je pe o ni gbogbo tin benbe ani seta sa fi bo ninu ajaga buruku ti olori buruku n to ko asi eledu agbadua wa o ti gbadua wa mo ti wa dodun oloye yoku o ti kaakiri mo ti kaakiri bayi ni isin afin ya ah olohun mo o ba si o ba si o je npa Ah. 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 Ah
won be lodo di aniba ki le mi na to wa se e tete ko yi be be ba lo pe to birin ba lo pa pounda nko eyin e tete ma lo be gbogbo etutu to ba ye ke se e ma se so fi yan ifa ko se kankan kan be ba ti se tin bayi te ba pada de gbogbo to ba tu ye ka se gege bi eto iyan o ma je sise oye oye ya lo lo e se gbe o eyin yo mo tun ti de o Yeah, what's that? Eyin ya sesan ni o sesan omo de beye ah lo wo soso lo gba soso loju o pa giri o si ki o re sesan mole o wo ro yan nan nan bi ene ti o de ku mo o ni ko si tin jaye mo wa ji oye wi pe eyin ya eyin la pomo pa ti ki pomo ye ke mo wa fe ke wa ba ma pa bayi. Awolola ayo mi ni pejo egun sonso tin pari ike ese ma dawo bo ba dawo o dan tan rara o do ni ke lo de o ma je aye ni iwo sugbon sesan omo de gbeye o ti wonu majemu si oju majemu aye lo si ogun kogun o le bori re ma danwo rara o eyin ya elegbe ku mo fun ileku elegbe ja mo fun ileja elegbe ranjiyo emi kini fun yin ah ki wa lode ti o wa dojo kan ojo kan ti o di ojo kan oju Ewa pada leyin mi e fe joju ti mi ni Awolola ogbon onu lolo ogbon onu be ogbon onu le jolo to kabiyesi ati eyin oloye ehin irin ajo to gbeyin fun segilola re lori irin ajo akoni odaju to fe rin ore o to eje ta gbe laro omo segilola re to e bora odaju eje omo segilola re o ko gba bi etutu ko je bi ina ko ran bi orun o ko tuba ko tu se o ko je wa o abi amo kan ki pe omo re ni ape je segilola ngba eje ta gbe laro omo re re to ko tuba ko tu se o kotuba kotuse o kotuba kotuse o to okun to so majemu iwo ati segilola po mo ebora odaju o na ni eje omo re lato ni lo ko je bi na ko ran bi orun ebora odaju o kini re o bara daju o ele kata re o la kosin ogbodo gbe kun omo re ko mo ta ti were o bara daju o bara daju ba fefe ba fe inu e kan laye ni oya
kabiyesi kabiyesi ibi ta wi lade oro ti buse gayinfa iyun ni pe ona abayo ti denu ona abayo ti denu eledua o mo se o a ki wa se mo ta ba ni pe ni ja kan ninu ilu yi ta si nfe olugbeja ti o gbe wa nja ti e ba ti fe nilo ebora odaju ta e ba ti pese gilola ebora odaju le pe un segilola ofara beni eledua o mo se o ibao bomode ba jubale ile lanu ni be ko lo ba jubale ile lanu segilola ngba baba na ebeyin baba wa na le so wi ke oru la sika beni kan ba se be losan ko ni bara re lo omo birin jeje abi wa pele baba o ti de nkan ti de ah e wo ati bo ati bo kabe ati bo ati bo eh leju aje o ati bo Ajayi baba yo ye o ase joko joko ase sori iwo gangan mo fe ba soro nitori mo ri wi pe iwo lo sumo ti moju mo si ri wi pe o ti mo nipa iwe re ti ngbe ki o fi han mi die die baba Ba mi e mo beru. Won beru. Ah. Mo ni won beru, won o se ari beru. Ah. Mo re so wi pe abo re won wale. Ti e duro na. Nbo lo ti ragbara to fin sise ewosan. Nbo ti ri. Ba mi. Se beledua lo ni e fi mi sodo iya wa agba. Ibe mo ti sa laba pade awon iriju Olorun. Ton ko mi lesin igbagbo esin igbagbo be ni ba mi won soro nipa oru ese ati ona abayo kuda won soro npa ba tin se idariji ese ati ba tin julo to seni keji wa tolorun to o ti ye mi ba ko son to buru nu keyan o lesin miran tabi ke yan gba ese miran nitori nigba mi opolopo osa ni ma nbe ninu ilu kan amoye osa ilu mi wa to je wi pe osa me dogun a ma telu mi do osa ogbon sheri ba mi oda ko to soro mi bo wa ni ti agbara iwosan to nse ki ba mi biyan ba ti gba Jesu ah o ti gbe ni tin wo ni sonu ah o je okan nu awon anfani jije onigbagbo tokan tokan ba mi atemi o ati ya agba o kini jagun kini jagbo gba la mu nkan baun ko saisan na ko si ko saisan to le dodo ko Jesu ba mi se ko ya yin lenu ni ko ya yin lenu pe mo tin ko mo si tin ka
mo wo na ah mo nko mo ka we o ba mi eh alufa wa lohun won ma nko wa ba tin ko ba si tin kawe ah gbogbo wa na ma nko ah e bere lowo ajayi mo tin ko ngan ohun na ti o tin se die die ajayi be ni baba o ngbo be ni baba be ni o emi na tin ka die die mo tin kawe die die ba mi e ma beru en to le para sugbon ti ko le pa emi eh ko si nkan ta bo re o se ko si nkan ti o fi yin se ba mi ko si eh a nso ra gbara Jesu ko si nkan na be ni mo wi ba mi eh a nso ra gbara Jesu ko so na e ma je akuro tan re ni abesi o o kan mi se se balẹ ni isin inu mi si dun tori pe o se wa ri pe inu kan nle fi yan mi gege bi oba ninu mi abesi bi lu ba ru buru buru ti gbogbo e ni dadu ti o lojuju eyan menti si ni suba dupe pe to oro ti lojuju ba ni be ni la ba te abesi o en alejo ni kabiyesi ah iru alejo wo wa ni na lo ja wa fe gba ibai abe awon ogun jagun bi na ni kabiyesi tori eyin o je wa ma nton se lo wa npe bi koko oju omi na so fun wa pe wo wa bayi mi emi o ma gbele yi mo soro kabiyesi o yo da fun yi ase ase kabiyesi ai mo wo ye nkan kan ka lo pade awon eso jagun bi na nta eh eyin o se nkan kan ko si tin ba loke ti le oga girigiri ka o si ah am lew abi esi yin ko en mo ran sida won ni e mo wole bo eh en le oba gbe le yi ngba ki lori lobe to garu owo ki lo de to wa run kakaka to ne balogun bi na ja mo nkankan eh yo ba pori pori popo baba re se kabiyesi ti wa lo lanu paga bi pakute pon medogbo ton soro si balogun je ngba kini ngbolohun e ben lego bi e ko meji ta je katan ti kan do ti ri ah esi o omode o mogun pe lefo o ma wi pe bi jagun ba pa gbo yen tan nilu eyin le di nke tutu fun eh omode o mbo ku o pele lo ba ke ran ran mi n to so oro si nbe emi ka nu wa lo jise na dan dan yo fun baba mi balogun bi na ta ni wa lo jise e ka bi esi ni o lo fenu ara re jise eyin e sai e bo kini yi sagi lo lo eh in ta gboju lo re ta fi wo ro kankan ta ni baba mi oja mo nkankan oda na ko mirin o ta torin ko pin o ta torin ka wa le ti o lo mi leyin ese jura won lo he mi sagi lo lo le mi pa kuro la kuro la kuro kuro jago ho da ju abi amo tin gbenu ategun tin jo yan wa wa e wo na mi soju ba ko jale a pe mi tutu leyin o pe na ninu bi ajere wo iwo na mi iwo na na mi je wo ipele mi o iwo ni ran tu egun le mi iwo lanu ande yin ma ah emi ti mo na pe jo bi ani da pata ti mo so ko oro bi ani pe gbadan ojo ajo to ba wa lohun fe jiwo yo ru to lenu ni dojo ku o wa da eh en to gboju lere to fi ni baba mi aja ma kankan o da be bi ba dan kiri ba wa lugi a fe ku ni a fe obiri eru jeje obiri obiri eru jeje obiri ake ka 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 eru obo loro obiri eru jeje obiri ah baba o baba
baba o mi ti ta en wo gbe lenu o gbogun amo ti mo ko logun won mo kankan bo bi mo se debe oju ogun le o enu o kan yo ni won omo bi o ti e ti wa se gi lola ni e ko re o se gi lola ni gbogun amo ti ku tan be ni baba o oya mo sa para wole e lo gbe agba etu ati agbota kawo mo gujo okuya o ti pe soso baba yo ri soso tani jo ma kwara pani bu ajo ma funyanya tani jo ma kere ni wajo ma payo okuya okuya Jesu ni oluwosan odo re nikan ni iwosan ti o neje tin wa eni ti o ba ti ni Jesu Jesu o le wo san nitori idi eyi igbala ma nsi waju iwosan si ma ntele igbala ma nse kini o igbala ma nsi waju iwosan si ntele bo ti je gele niyan ewo e je ka gbadura papa wa ni o adupe lowo re fun ore ofe ti o fo wa baba e kule baba ko bo bi baba e kule baba bo lohun on toju mi ri loni kekere ko baba ero piti mure ni waju le awon timo koda awon kan se joko be la awon kan duro emi ni nse baba on ko ko je ni lo ni ko dide ko wole lo o baba mo te patapata omo pe ore lowe omo laaro nu agbedo kamari timo iwo lowo aba temi je lai lai agbedo o le ba temi je alati se bi mo ati ara re Okeba e mu ki muri ti lagbede aba won ni ko gboro ba kan ti gbogbo ti ba ti wi fun ita ba fe gbo bayi lo gbogbo ita fe gba lo gbagba agba to bayi ni gbagbo pe o ya se gidola o ya gba sibe ewo saka gbogbo nkan ni won ma alagbede ti o meroja leke so ti a pa tu obo itan na bi baba ro Eyin abogun, e po gbere re. Segi lola! Segi lola! Odo to la se ju ko mi gbere. Segi lola! Oh, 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 oh,
Ẹyìn, sórí tí n bá pa ọ́ tán, wọ́n á gbóúnjẹ fún ọ nílé, ò ní lè jẹun. Ẹnu ló ní. Sọ̀tì, ara ẹni gbọ̀n. Ẹ ti wà ní àyè. Mo kọ́ tàn án, mo kó pé o. Ọ̀tá ń jẹ́ òpó gbọ́dọ̀ fún. Táyọ̀ fún mi. Adéwálé, kí ló dé tó ń tayò bí akínkúnmi ọmọ ṣẹ̀gí lọ lábáyé? Dákun, dákun. Má fi mí wé, ẹni tó dédé pòórá nínú ìlú wa ẹ̀ tí a ò mọbi tí ó lọ o. Èwo la tán rí gbọ́? Ayé. Kí lọ sí ayé? Ẹyìn. Ṣẹ̀gí lọ́lá. Obìnrin takuntakun, agbára ti ń bẹ lára rẹ̀. Ọmọ rẹ̀ ló lò. Báwo ló ti mọ̀? Ṣàlàyé fún wa. Etí ẹ̀ bá lé, etí ẹ̀ bá lóko, èèyàn ní jẹ́ bẹ̀. A ní ọ̀nà ń bẹ afẹ́ gbọ́. Wọ́n ní bí abẹ́ ni lórí ṣe jọba yìí. Ojú ẹ̀ ló kọ̀. Alẹ́ tó bá sọ. Tó fọwọ́ bọnú àpò báyìí. Tó padà yọ. Ló gbé lórí dànù. Kíni? Kíni? Ṣẹ̀gí Lọlá. Àlàmú ọkọ mi. Ṣé o mọ ejò nìní? Ó dà pé mo máa ń gbọ̀. Ejò nìní jẹ́ ejò tó lẹ́wà jù nínú gbogbo ejò. Ìwọ Ṣẹ̀gí Lọlá, aya mi, ìwọ ló lẹ́wà jù ní gbogbo obìnrin tí ń bẹ lábúlé. Lóòótọ́. Lóòótọ́ ni o. Sorry. Ṣé wọn kọ mi? Sori nǹkan kan tèmi máa ń tí mo fẹ́ kó mọ̀ ni wípé kó fi dá mi lójú wípé ìfẹ́ èmi àti ẹ yóò gbé pẹ́. Ṣẹ̀gí Lọlá, ìfẹ́ èmi àti ẹ yóò pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́. Àṣẹ. Ikú ò ní yà wá. Àṣẹ. Àrùn ò sì ní yà wá. Àṣẹ. Kò sí ní tó lè yà wá. Kò sí o. Ikú ò gbọdọ̀ yà wá o. Ikú ò lè yà wá o. Ṣẹ̀gí. Ikú ò lè yà wá o. Kò wá rí nǹkan kan. Bí kí ni o? Ó sọ pé ò rí nǹkan. Ọ̀dà náà bó o bá rí nǹkan, èmi ò fi hàn. Dàbáhùn. Òun á ní láàfin ọkọ ẹni. Òun á ní láàfin ọkọ ẹni. Ọkọ mi ò rí mi rè é. Òun á ní láàfin ọkọ ẹni. Ṣẹ̀gí Lọlá. Ṣé o ti arí báyìí? O ti dẹ́rù bá mi. Ṣé o ti arí báyìí? Mo tètè mọ, mo ti rí. Ó ń dìrì rẹ̀ gan-an. Ó mọ̀ ń gbìyànjú. Kò tí ì tọ̀. Ọkọ mi ti tó mi, ọkọ mi ti tó mi, ọkọ mi ti tó mi. Ẹ̀yin àlè ẹ má ṣe pè mí, mo ti lọ́kọ̀ tó jẹ kọ́lá. Àlè kankan ò tiẹ̀ lè pè ọ́. Wo èmi àlàmú. A nífẹ̀ẹ́ mi àti ẹ yóò gbé pẹ́. Wo. Ṣẹ̀gí Lọlá. Àṣẹ bàbá tí yín ò sì ní bàjẹ́. Ẹ ṣeun. Ìyá mi bi, mọ̀mọ́ fẹ́ jáwé ẹ̀rọ. Ewé ẹ̀rọ. Ibo ń bùsùn yẹn wà. Arábìnrin. Ṣẹ̀gí. Ṣẹ̀rẹ́lẹ̀,
akeku ejo ni oje ti o mo suru bi agbon ko mo mo sese wa so pe o se nawo esin mo ni nti o gbe orin ajun ah ai kan ah e mo le fe foju ha ye ye o eni kan ni pili oro eyan gbogbo ni ba njo nibe eyin ara ilu ara lamo atoba ati joye oye na kan yin o mo ni pa yin amo e gbadun mi to obiri eru jeje eru jeje obiri e kuri nibo nada odo yin na le ni mo wa odo mi wa se ran sesi mi won ta le jo yin gba e mo so gbo dara yin lamu emi na won wa wo boy yeye o iya se ro mo o la ro hun kun mo wa wo mo ni bo lo ti le tura mo ni podo yin ni o ya iwo yeye o mo wo yin wa fun mi se yon mo wo yin wa ya me ta ko e ti gbagbe ojo o ya mo e mo bi pele pele e wo le mi wo wo mo se yare jere je o e wo li wa mo pe ya agba ni obiri eru jeje obiri ake ka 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 eru o bo loro obiri eru jeje eru jeje Kabisi muna ba kan o sawo ka pe awon onilu keje ta won nijo fun eyo odun yi ka wa da ko mo ko wa dun e ka pe awon ara ilu odikeje wa eye ti odun ni yo mi to ti ajodun ta fe se ta fe se ah imaran gidi ni o be ni kabisi imaran o da be ba tin se gbogbo eto gbogbo e fi sinu re yo se se dakun otun kabisi ona le ya lo de ko lo gba ni ngba to nbo ah kabisi mo gba be sugbon mo mo pe ko ni pe de safi ya fi be na o o je bi o emi lo ya lo de ya lo de emi lo de agoda yara fun yara fun wa oya yara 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 bi n gba odidi iya lo de wa nso fun bayi iya ma je me kabi ta n fi iya jo ninu ilu segi lo ladi o ki lo pa yin bo emi mura naa ni ki ma po laafi yàtọ̀ ní mo ní ṣèkìlọ lọ́wọ́dún lé mi. Bójú wá kí o. Kábíyèsí ẹ ká tó wí ká tó fọ. Ṣèkìlọ lọ́ba ní kó lórí ẹ̀sọ́ lọ́ba ni ó mú wọlé tipátipá. Ṣé èèyàn náà wà ló wá fẹ́ fún? Balógun. Balógun. Agbamọ sọrọ bi ewe sọmọ pe olori eso o si ya lode laso wo o ko jeje be n gbọ iya lode ha ma n se mi ma sa ma se kabiyesi iya je mi odoodi ni ilu to lọba to nijoye iru arife nlawo nu oloye laafin eyin oloye ọtun kabiyesi balogun. Ẹgbẹ́ra lẹ̀ ẹ lọ sí ilé Ṣẹ́gilọ́lá ẹni mo ní kó fojú kàn mí láàfin lójú ẹsẹ̀ ní wàrà ń ṣẹ̀ṣà ilé Ṣẹ́gilọ́lá irú àrífín láwọ lélẹ́yìn. Ọ̀tún sẹ́ẹ̀
Segi. Mo ni ke lo si le Segi Lola. Se. Ke ni ko foju pa mi laafin. Segi Lola. Hey. Oton. O si npe lo nbayi. Tabi si de Segi Lola. Eyan loye. Tabi. E ma je like yin o. Mo le lo sise fun yan fun mi. Ha wa mejeje si ma lo le Segi. Ejiji moran. Ni mo ran se sa. Eh mi ni kabiyesi yin ranse si lo ni teyin yi wa mu mi wa aya ma ti e ko yin o eru obe yin na awo di gbo ma agbe mo agbe bo mu ra aja ina bo be di e tan gba sari ni e wo mi segidi ti o lo so fe ledu mare ni wi pa lare o wa mo epo riro rin emi segi lola pa kuru la kuru ni gbele yin e wa mu wa oh ewo e pada lo e lo so fun wi pe mo ni aja ni ngbo e pada le e pada yin kini mo wi ah ai mo se ko rogun nlo mu ko epo ni bo bi gbona ai mo se ko ti ni o ko ya je yin wo mo ro pe won ni olabe hun o lekan be ni oluwa mi oda baun iwo ti e balogun o gbe la so ara ti ojo si ko ye o ti igbagbe aranti won la oloye ti won mu emi wonu yara ti won si mo ko mi lowo nita so aranti iwo ti e ha ba ntele lo le re ati wo e du o senu ona iwo si ba n wole ti iyawo balogun o ba na lori abiaso o ye ndele ba lo kilo ho lenu nkan ha lo fun ni nkan ha lo fun ni ko ya ha lo fun ni o ko ha lo fun ni iyun o wa je bi aroko fun kabiyesi yin emi ah hey lemi emi o fi gba kankan tura le gudugudu ni mi e damo farun bi ore mi ta ti to de bi an lo nu a fe de be iwo ti mo wa mu lo bi kan o a bo siwaju bo siwaju Kabiyesi boro ti ri nu ise to je fun mi iwo na wo otun are ma mi o ti ja mi fa winu o laran mo yin kan soso nla fi se tutulu ki lo le tuba ko le tu ko le ri be ai fomo re bo re e fe ki n kakurun ni rara o ko le ri be mi n ba ku lori oye eni oye o gori itenu o ra wa na loju ah eni yo buru
sẹsan agbọn rẹ n sẹ oyin rẹ n sẹ ojú olóko sì rẹ nlẹ kandu kandu kílẹ jẹ wá dọwọ rẹ bí ìbá sì wọ ló pa báwo lẹ jẹ sí dọwọ rẹ Fáromi kábíyèsí o àwọn mélòó lọ bá ń bẹ kábíyèsí ẹmí ogun nǹkan láàbì ò ní ṣẹlẹ̀ nígbà tẹ wà lórí ìtẹ̀ ẹ wo òun nìkan ni mo bá ń bẹ̀ ojú mi ló ti ṣẹlẹ̀ arákùnrin olójú bí ojú ẹja ẹ ojú mi ló ti gàlé lórí nígbà tó wá rí wípé ẹ̀mí ò bọ́ lára rẹ̀ mi ò mọ bí tọ́bẹ yẹn ti wá kábíyèsí ló wá bẹ̀rẹ̀ sí ń gun ló ń gun ogun kábíyèsí wọ́n máa lọ tó bá ti dé ta kò sọ fọkàn lára àwọn ìsọ̀rùn kọ́ ni ojú sí ẹ ṣe o bàbá òun ló pa ọ. Kábíyèsí èmi ìbá ní ká ṣèwádìí ara ìwádìí kẹ́ ń ṣe ọ̀tún kí ni ìwádìí tó ṣe nìsín ojú rẹ ni Fáromi ti wí nìsín pé òun bá ń bẹ̀ ó gà lọ́rùn mọ́lẹ̀ ó sì góńgò góńgò ìwà máa sọ pé bó lóye ènìyàn ṣọmọ èké ni ọ ni ìyálóde sọ́ra rẹ ó ń gùn mí gàràgàrà láàfin sọ́ra rẹ ìyálóde ọ́ kàbùkù ọ̀tún òye ọ̀tún òye kí la tún fẹ́ máa wá káàkiri mọ́ ọ̀rọ̀ ti fojú hàn gbagbagbagba pé kinní wo kò wo kò ojú yìí ńlọ́pọ̀ ọmọkùnrin. Wo tí a bá fi ṣe ìwádìí tí àṣírí wa lọ tú pé lóòótọ́ lóòótọ́ ìwọ lọ pa arákùnrin o. Kábíyèsí o ikú gbóná ló kú. Bẹ́ẹ̀ni o yẹ bẹ́ẹ̀ o ya mú ọkùnrin yìí lọ sínú àhámọ́ kẹ́ ẹ lọ fi pamọ́ bẹ́ẹ̀ kábíyèsí o títa ọ́ fi pamọ́ ọ́yà máa nìyí wa. Kábíyèsí o orí náà bẹ̀dọ̀ náà bẹ̀dọ̀. Àgbàlagbà tí ń sọ̀rọ̀ bí ègò ìyálóde sọ́ra rẹ̀ ṣẹ́pẹ́ sọmọ eke sọ́ra rẹ̀ o sọ́ra rẹ̀ ìyálóde o. Olóyè ọ̀tún ìyálóde balógun òsì ṣé bẹ́ẹ̀ ṣe máa wòran náà rèé tí gbogbo nǹkan ó fi bàjẹ́ tán lùú yìí àmọ́ ṣá o tiyín yé yín ṣé bí pàtàkì ìyàwó yín bá fìlú lẹ̀ ẹ̀yìn náà ó sì wá bí sá lọ àmọ́ kinní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o pé mọ̀kànmọ̀kàn báyìí lóye yìí tán o oyè tó karọ́ ilé ni o ń padà bọ́ àkàrà òkun pàṣán tá a sì mọ́ náà yà á lé mi kọ sọ́nu o àjàyàwó lọ́pọ̀ wà. Ọ̀rọ̀ kanlẹ̀ kan bá lé sí ni ṣe mọ̀ pé a mọ̀ kan jẹ́jẹ́ mo jókòó mi. Ọtún ngbà ṣe lóòótọ́ ìyàwó rẹ ṣàkú olú. Èmi ọtún òye ìyàwó mi ọ̀ ṣàkú olú ìbọn lọ kí ìyá rẹ ni ìpínlẹ̀ tí máa rọ̀rọ̀ burúkú tẹ̀ máa gbọ́ ká ní. Kí la gbé kílẹ̀ jù ú ká máa fètè sílẹ̀ ká máa pàlàpàlà ká. Ajé òtún o. Bẹ́ẹ̀ ti ẹ̀ lẹ̀ dáhùn. Ẹ̀mi Ṣèjí Lọlá. Lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀dá lóhùn èmi pákúrú làkúrò ọlákùrúkurú jàǹkàn ọ̀dájú abiyamọ tí ń gbẹnu adégùn tí ń jóyàn wáì wáì ìwọ lèmi ìwọ̀n lẹ́nu àmújiwọ́ igbí ni mí o ìwọ̀n nínú atu egun ni mí ìwọ̀n lẹ́nu adiyín mọ́. Ṣèjí Lọlá akọni obìnrin ojú ọlọ́sẹ̀jù mọ́ yín gbọ́dọ̀ yẹ ẹ́ mo ní ìwà wí fún yín ni o kẹ́ ẹ gbọ́ mi dáadáa orí mi fẹ́ dáadé ọrùn mi fẹ́ wéjì gbàlẹ̀kẹ̀ ara mi fẹ́ lo mọ́ṣáàdì aṣọ ọba tí ń taná yanranyanran. Ẹ wo bẹ́ẹ̀ ti mọ̀ wípé orí àpẹẹrẹ yóò gbọ́dọ̀ gbófo ọba yín tó sì wà lórí ìdùbúlẹ̀ ẹ̀sán kò lè gbádùn ọ. Ẹ wo mo wá ní fi tó yín létí bó bá di jọ́ méje òní ń bọ̀ wá sáfin tí irun tó rí ń bọ̀ wá jọba ẹ gbọ́ àbẹ́ ẹ gbà
Bẹ́ẹ̀ ti ẹ̀lẹ́ ẹ̀gbà. Ẹ wo, èmi, mo degun, mo há gbogbo yín lọ́fun. Mo wá dẹja gbígbẹ́ o, n ò ṣe é ká. Ẹ wo, ń bọ̀, ẹ mọ̀. Obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀. Yalu, yalu di. Si bi ane boni boba. Ane kai boju bori abo. Hey man kaka. Hey ma pa ati fata fensa. Odi dada kasoko. A fata fensa. Odi dada kasoko. Oko mi, oni le si oko ja yin dakun tete wa mo lo eledua oni ko aturi wa tete wa mo lo iya mi ja jo ma lo ah ale jo lo ba o yo won a eledua mi o si o lo tete wa mo lo Ààrẹ mo mi ó dàbọ̀. Ayé o. Ẹrù jẹjẹ obìnrin o. Obìnrin onínà lójú onínà lẹ́nu. Alágò mi dá. Kò tójú aláṣẹ̀jù bomi gbígbó. Alágò yìí dá. Ṣẹ́gi lọ́wọ́. Wọ́n. O kọjá lọ nílùú. O lu ago káàkiri nílùú yìí. O sọ fún gbogbo wọn wípé níjọ́ méjì òní olóko gbọ́dọ̀ roko. Bẹ́ẹ̀ olódò gbọ́dọ̀ rodò. Kí gbogbo wọn kí wọ́n má sọ sọ́rùn kí wọ́n pàdé mi hàn yìí. Wọ́n torí níjọ́ náà gan-an ni wọ́n dọ̀ Baládé. O gbọ́ o yà wọ́n lọ. Bàbá Ṣẹ̀san, lẹ́yìn gbogbo ìwádìí wa, a rí i dájú wípé ọmọ rẹ ọ jẹ̀bi kú. Kábíyèsí ẹ dákun ẹ ṣàánú mi, kábíyèsí. Dákẹ́ ẹnu ẹ, ṣé n tó ń sọ fún Anise ni pé ká dá apá yín ọmọ rẹ sí àbí? Àbẹ́ẹ̀kọ́, wo kábíyèsí, sorí, ajá rẹ ti dáàbò ẹkọ. Ó sì di dandan kó fẹ́ jẹun. Ẹni bá ti pànìyàn, pípa ni wọ́n pa òun. Ọmọ rẹ ọ yẹ sí ikú. Ọmọ rẹ dá. Kábíyèsí, mo dáràn. Ẹ̀bẹ̀ kí ni bẹ̀? Ẹ̀bẹ̀ kí ni wọ́n ń bẹ̀? Kábíyèsí. Ẹ mú Ṣẹ̀san. Ẹ mú jìnà sílùú. Ẹ yanjú rẹ̀. Kẹ bò mọ́lẹ̀. Mo dáràn Ṣẹ̀san. Ṣẹ̀san. Wọ́n bá sọ ara rẹ̀, wọ́n bẹ orí jẹ náà. Bẹ́ẹ̀ aláàbò bá yọ. Wọ́n bẹ orí ẹ̀. Kí ló mú? Aláàbò. Ìjọ́. Lórí bó ti. Ìyẹ́ ọ̀yẹ́ mọ́ ìmẹ́sẹ̀. Ìmọ̀wọ́ ìmẹ́sẹ̀. Lórí lórí ọmọ. Ìmọ̀wọ́ ìmẹ́sẹ̀. Ẹ bẹ́ẹ̀ o dàbà. Ibi ìdá. Ẹ dákun. Jesu! Aremu emi kan mo pa omo ti ti ri lara loni a gbojo ma o da bayi oya ma bo ni o da ba eda ku o ya ro ko ti na gbo bo ka bo were mo le bere so ki lo die o ya ton se se bo lo kikini lara owo manu mo ki o ya ton se Eh?
Olori Bode. Yalode. Olori. E mo wo ni. Onle. Eyin. E joko sabi ti wo si. N wo joko, ki soro joko. Se o le. Olori. Dugbe dugbe loro yi tin fi loke o. To ba lo ja pere. Olori. Yo tabara ale, be ni o si tabara oko. Yalode ke si ma wo oju ori yin si to bo mo nse gan ko ye mi gan imi to ta lo lo bo pe ko lo re farapamo ah imo bi o wa olori awon ara ilu won ran si o tori pe kini ti etutu yi ba ye lola die die were were la n pada soko e da ko egbe ko je ki lo de gan na Edwin na yalode se aje ni yin ni aje tin po moje to ye kan lu nku won lori kan lu pada nu ki lo de ah ko si le dun mi fun yin ngo se pe n to ti o ba ti ni wo eni ko le mo yi eni eyin re ngo se pe eyin eye de bi pe pa e le mo bi tin ri lara ara omo o le ta yin eyin agba yara darada o si ati dati olori olori egbe o yoro Hey, hey, Mena. Dad, Daddy Jinwa. You said you want to learn she. Poor Jinwa. Dad, come on, be no. You said you don't want to learn jail. Ah, my poor boy, no. Oda, Oda. My poor Jin. Ah, my Daddy Jin. And she be Jesus Christ, Daddy, she said to me no Jin. Ah, ah. Kila de timi ne Daddy Jin. Ah, my Daddy Jin. Sure. Se bi ki sa n se ise ara yin le nje ise ilu le nje ah o ti ye mi o ti ye mi bo wa lati fe pada sinu ilu bayi ah nipa pe pada lo si ilu ben ah emi mi ma ran lowo e ma ko a e pa mi ami amo ka to mo lo si ilu wa a kokko de ilu an adekunle ara o ah ti n ba pada lo si inu ilu wa pipa na pa mi ah iya mi si ti kilo fun mi pe n gbodo damoran re ati papa so ro olorun re to salaye fun wa o je o mo je olorun mi n mo bo lo ben cherry on gbogbo ti mo n se gege bi ito ni olorun ni mo n se gege bi ito ni olorun ni dekunle mo beru emi mo ran a lowo so ti gbo ka to mo lo mo fe dupe lowo dekunle to daso ru mi to fun laso olorun a daso asiri bo a dekunle o o sa ni gba pada ah ah o ti to eja bo sirin eja ma ririn ajo ona bayi ni oda oda a lo ni oruko ti baba ami ati ti omo ami ati temi ni mo ami so ba ni pe bo wo ja iyalode oju gbogbo ilu ni nbe lara re kini yo gbodo lo tani se leyi eleyi nibo ni o lo se bo se nwo mi nwo mo ti e legun Eyin oloye. Baba je yin fa. E da ku esanu mi. O mo bi adekunle wa. Ewu awa la lele le gberi mi je pe mo bi adekunle wa. Olori. Olori. Awa ne so daju. Se bi ki ori ape yoba ko le ba lalafia. Niyanju ta wa na ngba.
ipa si so wipe ta ba ti romo re afi ka wa abile kon meta ti won o fi se tutu ka ra kabiyesi o le ya ebi wa wada bayi ti e na la nse kini abe wa ri bo se yanu bi ipa ko ti oloso yoga e ba nbi lere nigbati wa nya titi tin ko ha tin ko ha bi eni aya lagbado lo maybe mo sonjo ni ma tin wi fun mi ni o so baba nloro si mi ni se bayi bi eni poju bayi lo akiyeye akidanidani gbo kabiyesi ti fun alase o be tori idi eyi ko so ya ni ani kankan mo awo e mo kini buruku ilo I don't know. Se mo le ba yin soro ni koro ba mi soro koro emi friend wa ri mi hey adema awon wo ni la lawon elejo o wa ko goja wa bi rara o awon eniyan yi awon eniyan mi ni to ba ya awon mo salaye fun yin baba ele da mi mo sanu ya de kule o mo wa o da ran mi ni baba wa bi awon ni eyin ilu ya yin kan mo de yin soro kan o kile wi o ni gbogbo oruke gbo ti sele ni bi patapata o ni gbogbo elu mo si o wa ni ohun ti wa mu eje akobi kan to ni agbara olo ti mo wa lati fi safe mu wa ninu ilu ikili o le ba so ba ko le ba de ayin fa de ayin fa se ke se pe o ti gba bode ti lui emi emi e ke adigo so o ma gbe ikun ni mo yodu to kan kete kete balogun temi ye mi be mo so fun o temi ye mi o da gogo a je ko ti da ba o ti da ba ni ise na la dan wo se mo pe ta ba ti mu eje ta fi senu kabiyesi ara kabiyesi oya ta ara kabiyesi oba si ti a je ko ohun etutu di meji ni o da be se bi ewu le ti te kabiyesi le la fun mu etutu oya iwo atolori oya wa ni awa ye do kan saka kiri bi okete inu ogan satani sin ni woye ana tori bayi fun baba o beni enu le mai na baba o le soro ma abi be ko ai ma de da oya ma bo e je re to lo mu lo to lo fun kabiyesi mu tara won iya oya wa fun Jesu o Jesu o iwo lolo mi ateje ba wa taye won se Asha ti ko wipe Asegun dragon na nipa eje odo aguntan ati nipa oro eri enu won to ba ri be iwo dragon aisan Asegun re ni oruko Jesu amen Oluwa eseun adupe lowo re o ti se o ti se Jesu ti aye ba Jesu Oluwa wa wow mo fa koko wa sofo mo fi akoko wa sofo se o ti pitu owo re to lo kananu
lara kabiyesi oya je yin fa abi mo so fun o mo na gba bodi nbo pe ti ara kabiyesi o be ya ere tutu di bejinu abi mo se wi ko be ni je yin fa e wo e jo ntori olohun e ri wi pe a gbodo fa koko so be ni oni nikan la ni be ni ile si pe su o be ni ya lode ko ti e wa dun mi o bi o ma be ni bi o ma be ni ko tan die bai mo ni ama fabi run se yeye tori pe kene a mo ru arun ti se ni so ti a ri bai oluwa re tete se nti o se ki gbogbo ajo to la ya aladun abirin gbere bi ene egbe du e mo wele ara wa kon bai emi le kesi o mo se ore mo ni wa dupe ni aso to ko ran mo ai dupe ara aso re wa po asiri re oni tu ami edumare o ba nda so asiri bu o ami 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 bo wa ni nisin daada ni o e wa tete mo lo nisin e si gbodo pe lola o eh bi pa bi mo mo pe o ah ngba ti ti fe fi lule e ni fe jo je ki fo giri we e yo be dada wo ja je se mo lo yo da dada o se ba mi re nkan mo nbe wo be re e wo ba mi re o pe ba le wa o da ba le wa nkan so binu e binu o se ore mi mo fe wole oda e kile o ifi wa o eyi yi ni eje ni eyi ti mo ta sile fun imukuro aisin gba kini ko si ebo mo ko si etutu mo agbara mi to fun o lati segun segilola alaafia lati segun segi lola Jesu o se o mi roro loruko ta pe wo eje o mi roro loruko ta pe wo eje o mi roro loruko ta pe wo eje da wo duo otun ja yin fa iru radara da wo ni nigba te so meke o mo pe bi ta ti dark ni du o lewu po di ayen fa ebeje na la nilo eh eje ni tara kabiyesi eya eh ara kabiyesi si ti ya ah otun o ma dada ku da lu so mo pe ta ba ri eje ara kabiyesi o le ya o ah wa la o si sele nlu o ah nilo eje mo ara kabiyesi ya eye mo jo ti ya ara kabiyesi ti ya otun ara kabiyesi ya mama je won o mama je won o fi eko mo ro po le fo san ya yin ba e so me ke mo bo nti mo ara kabiyesi ti ya sawada o sawada ara kabiyesi ti ya Ah, come here, sit down.
báyìí náà lọ. Nígbà tẹ́mi pàṣẹ wípé wípé olóko gbọ́dọ̀ roko, olódò sì gbọ́dọ̀ rodò. Ẹ fẹ́ fọwọ́ padà mí lójú àbí? Èmi Ṣẹ̀gílọ́lá pákúrú làkúrò lákurúkurú jagun. Ọ̀dájú abiyamọ tí ń gbénú àtẹ́gùn tí ń jọyàn wàìwàì. Ẹ wo, n ò tí ì dé o, mò ń bọ̀. Gbogbo àwọn tí wọ́n wá hàn yìí, wọ́n rí mi tó. Ẹ wo ẹ̀yin tiyín. Ẹ ń tẹ̀lé mi láàfin. À á lọ jà láàfin. Torí àyín làwọn ti máa dádẹ tíá. À á lọ gbadé wa. Ẹ tẹ̀lé mi ká lọ. Ewe la se yi ta buru buru mele. E gbo nti ya wi. E ni ndi e ma jo. Alode ewo ha ewo ha ha emi e se tan ku wo iya lede abo abanti e eh egbe iya wa awa o se tan ati se kabiyesi elesirin kan fe lomi o kabiyesi ti wa yo kan lo ba tin be laafin be ni oba ipe meji laafin be ni oba ipe meji laafin ah yes yo da fun yin emi gbe leyi ni me nbe lori apere laafin tabi sugbo si nbe e si ma wo oba awon oba ti tu mi sile o si so fun mi pe ti o ma bere pe ta lo tu mi sile ki n so wipe Jesu Kristi ni o tun wa fi kun o ni ko sebo mo ko si etutu mo lemi emi kene buruku yi ni wahalẹ mọ lo ni ko se tutu mọ ọdọ naa abo abanti yin Ṣẹ̀gílọ́lá akọni obinrin o toju alaṣẹ dupo bibo mọ yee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 
ki gbogbo o si ma jewo wi pe Jesu Kristi loluwa Jesu loluwa Jesu loluwa Jesu lo yo kuro nu ipo to wa tele ohun ni kan lo si ni agbara lati se ase pe ise from T.O.P. Take 1 since 7 plus 7